ẹni tí a wá gbé jùlọ ní aláìwá sèmánù adékúnlé ẹnẹwó ọláìkà ọlọ́kùnrin ọdún tó jẹ àmọ́ gbogbo òjòkúlẹ̀ fọlábọlẹ fọlọ́ ẹdá ní olùdọ́lọ́ fọlábọlẹ fọlọ́ gbogbo tí wọn ti ń bọ̀ ẹdá fún mi lára ẹsẹ̀ ní kọsímẹ́tì ẹdá fún gbogbo ìdọ́lọ́ ọlọ́wọ́ ìjẹ́wọlé wa ní òní. Ọ̀làbísí Ẹ̀dújọbí ló ń pèdè lọ́wọ́ lórí ètò yín ètò wa Bísí Ológe Show lórí MITV, UHF 43 àti DSTV Channel 255. Ètò tẹ ti ń wò nípa àwọn òde àríyá lóríṣiríṣi bí ìgbéyàwó, ọjọ́ ìbí, ìsọmọlórúkọ, àjọ̀dún, ìfilọ́lẹ̀, ìsìnkú àgbà, àwọn ìpolówó ọjà lóríṣiríṣi náà gbẹ̀yìn o. Aago mẹ́jọ àbọ̀ sí mẹ́sàn-án alẹ́ ní gbogbo ọjọ́ ìsinmi lẹ́ máa bá ọmọ yín pàdé láwọn òde àríyá ti ilẹ̀ yìí àti òkè òkun lóríṣiríṣi lórí MITV. Fún ìpolówó ọjà yín, ẹ pè sórí 0803-329-1869 àti 0812-158-4400 tàbí sórí ímeèlì wa bcologe@yahoo.com. Bó sì jẹ́ lórí wẹ́bsáìtì wa www.bcologeshow.com. Bísí Ológe ló ń pèdè lórí tẹlifíṣàn. Bísí Ológe mo lójú lọ.